kí gbogbo orí adé tó wà ní Ìbàdàn pátápátá mo kí yín o. Ẹ kú àmójúbà ọmọ yín, ọmọ tí Ọlọ́run Olódùmarè kẹwàá pẹ̀lú ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire, Olúọmọ, ọmọ tí Ọlọ́run dá fún wa nítorí pé tá bá bí ọmọ tó láyà àbùṣe ó ti bùṣe torí àyà níní ó ju ògùn lọ. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tẹ́ kọ́ orin pẹ̀lú Sunday Ìgbòho Òòṣà. Gbogbo ìgbà tí a ti ń sọ̀rọ̀ nínú gbàgede àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún, ọkùnrin ti ṣàdúrà fún, obìnrin ti ṣàyẹ́sí ẹ̀ tó jáyé ojú bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn tó kọ́ orin pẹ̀lú ẹ, kí ló ń jẹ́ Sunday Ìgbòho, kí ló ń jẹ́ Ìgbòho Òòṣà? Tó bá wájú tó ráwọn tó wà pẹ̀lú ẹ, tó wẹ̀yìn tó ráwọn tó wà pẹ̀lú ẹ, èyí tó ń jẹ́ Ìgbòho Òòṣà nìyẹn. Wọ́n á fi àkókò yìí àkọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Ìgbòho Òòṣà. Ẹ̀yin ní èjìká tí ẹ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀. Ibikíbi tẹ́ bá wà ẹjọ́ ẹ dìde, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí kò sẹ́ tó pọ́n yín lé ẹjọ́, ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé, mo mọ̀ dáadáa. Ọmọ mi tó le náà ni òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀. Gbogbo yín mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ, ṣùgbọ́n ẹni tó bá lójú inú á dára gírí pé ọmọ tí ó da ẹrẹ̀ sí ẹ tó ń da àkìtàn, nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí. Ẹni tó bá ní sùúrù, tó bá farabalẹ̀, ojú tó farabalẹ̀ á rí mú. Gbogbo yín ni mo mọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé à ń sọ Sunday Ìgbòho Òòṣà, àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀, wọn kì í sábà dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi ò mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Ẹ mọ̀ yín dáadáa. Tẹ́ bá mú mi tó báyìí, màá kàn máa rẹ́rìn ní pé òye ayé gbogbo yín. Torí pé bó ṣe rí lára yín ni tó ní bá ti hó rúru báyìí, ẹ tún máa wá rúru yín. Orírun gbogbo àgbáláyé nìyí. Ó ti fẹ̀ ojúmọ́ kan báyìí ni àkínnáwó sáwọn aláṣekú wa láti ṣe ètùtù. Ṣùgbọ́n ní ìgbà kan lójú fẹ̀, òdùwọ̀ ọ̀nà máa ń lò. Tó bá dé fẹ̀ tó ṣe yángayánga,
wọ́n lè mú abáyà wọ́n lè lọ fi ẹ́ ṣe òpin wọ̀ tó jẹ́ fẹ́ nìyẹn o. Tá a bá pa ìjì báyìí tá a fi hàn ìjì ẹ̀rù kì í pa ìjímèrè bàbá ọkọ. Òtúfẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa fi ìwọ̀ lótúfẹ̀. Ó wà lórí kì í fẹ̀ ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló lóyún tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn ìwọ̀ ní ìsìn apẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn ìyẹn ni mo sọ fún gbogbo ìgbà yẹn pé sùúrù lọ́jọ́ tí ọmọdé bá ń gégi nígbó àbámọ̀bí tó máa wó sí. Sùúrù yẹn òun ló wá dé báyìí nísìnyí. Sùúrù yẹn torí ó ṣe jó yín lára gbà yẹn ó jó yín lára torí ẹ̀ lọ lè ṣe bú bàbá yín lẹ bú tẹ yín lẹ bú gbogbo yín mo mọ̀ pátápátá. Ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín torí bó ṣe yé yín mọ̀ nìyẹn. Èmi kọ́lọ́ọ̀kú dẹlẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná nítorí ọ̀rọ̀ yìí àti gbogbo tó ń ṣẹlẹ̀ mo lọ bá èmi òun àtọlọ́run ló wà bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ẹ̀ bá ti di ikú dà òun ní gbèrè tó pa bàbá ẹ̀. Nítorí wípé ọ̀rọ̀ wa nílé Káàárọ̀ Oòjíire ọ̀rọ̀ tó lẹ́gẹ́ ni. Ọlọ́run ké wa àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan. Ní gbogbo ọ̀ràn adúláwọ̀ àwa la láṣà àwa la máa ṣọ́wọ́ àwa la kọ́kọ́ wọṣọ. Gbogbo ọ̀ràn tó ń wọṣọ àtọ̀húnrìn wá ní gbogbo àṣà aṣọ wọn ẹ lọ ṣèwádìí o pátá. Ṣùgbọ́n àṣà wa káwọ sanyẹ káwọ fì adéfìlà bíi ajá àwa la ní àṣà yẹn. Sunday Igboho ṣá sùúrù la máa fi yanjú kínní ni pé ká fi sùúrù tọ̀ wọn ò fẹ́ràn wa wọn ò fẹ́ràn wa wọn ò fẹ́ràn wa. Ọkọ ló gba ara òwò ẹni láti dàrú ní owó láti tó gbogbo. Àdúgbò lọ́wọ́ náà pé òògùn lọ. Tèmi yé mi o pé tó wà lẹ́gbàá yẹn ó lágbára ó lé púpọ̀ ṣùgbọ́n àdúgbò lọ́wọ́ lọ́wọ́ àdúgbò lọ́wọ́ ọ̀tẹ́ yìí àti ọlá lùkàn tó gbogbo yẹn lọ. Ó lé jù báyìí lọ ṣùgbọ́n Ọlọ́run tún wá kẹ́ wa. Ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní sí ọmọ Káàárọ̀ Oòjíire ni. Tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá tó tọ́ ọlọ́run sọ fún yín ààrẹ wa ó fẹ́ràn bí tí ó ti jáde wá. Ọmọ Káàárọ̀ Oòjíire ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ alátúnṣe ní èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àfi sílẹ̀ bẹ́ẹ̀. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Sùúrù tó lọ́jọ́ ọjọ́ iná ni gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ Igboho ṣá. Ọlọ́run kẹ́ ọmọọ̀rọ̀ gbé kalẹ̀. Ó ní ọpọlọ. Olóyìnbó ló gbé ká máa lọ iléèwé ká máa lọ kàwé yunifásitì. Èyí tó ka ju ìwé yunifásitì lọ. Ọlọ́run kẹ́ láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ibi tó lọ jìnnà. Gbogbo tẹ fẹ́
fún ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ oòjíire. Kò sẹ́ni tó fẹ́ tó yín tó mi, kò yé ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n tí o bá ní àwọn tí ò fẹ́ràn tó bá súnmọ́ tó fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ tẹ́ pé o gba oògùn yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa pẹ̀rọ sí, ó lè jù báyìí lọ. Àwọn míì tó jàjàngbadì lọ́wọ́ ìfihànwọ́ o. Inú fún ẹ̀dọ̀ fún náà wà. Àwọn ni wọ́n tẹ̀ sórí ikọ̀ Sunday Igboho, wọ́n mú àkáǹtì ṣe bá tó bá gbé wọ́n tẹ̀ ní òòlù wà wájú bàbá ẹ̀ báyìí. Wọ́n tẹ̀dí àwọn agbẹjọ́rò lọ́ọ̀yà káàfi gbogbo ẹ̀ kan ti wé, wọ́n tẹ̀dí ìwé ni. A dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀ ó ti ṣe é ṣe. Wọ́n tẹ̀dí lọ. Àwọn kan wọ́n tẹ̀dí wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí. Ṣùgbọ́n ò sí náà. Ó ṣe wà pẹ̀lú àwọn èèyàn àwọn tó nífẹ̀ẹ́ tó dúró tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọn kì í sábà rántí yín. Sunday Igboho nìkan ní ṣá. Igboho òòṣà àwọn ẹ̀yin gbọ́ngàn ló ṣá. Gbogbo yín kọ́ ìdí ọmọlé, gbogbo yín kọ́ ẹ̀yin gbọ́ngàn ló ṣá. Ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ Haúsá. Tábà ní ìdàkejì ẹ̀ tẹ́lẹ̀ àyèdèdè tí gbogbo yín lẹ́kọ̀ọ́ lẹ́yìn Ìgbòho kò sí tó ń lò ṣàmọ́. Ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o. Ó tó nígbà bá ṣe gbé igbá ẹ̀ la máa bá gbé. Lótìtọ́ àti lódodo, wọ́n bínú fẹ̀, wọ́n bínú Mọdákẹ́kẹ́, Sunday ṣe báyìí. Mo ní kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Gbàkan tó ló ń bọ̀, ó lé gọ́gbà yẹn. Ẹ fi Sunday lẹ̀. Bóyá Ọọ̀ni bọ́dà ló pè mí ní o. Ẹ kì í ẹmu ẹranko bí rẹ̀ orúkọ. Ṣùgbọ́n ọmọ mílíọ̀nù ni ọmọ ìtẹ́ ẹ̀ ni bó ṣe jó lára sí ni ó yé mi. Ẹ fìjà lẹ̀. Ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ káàárọ̀ oòjíire. Torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ọbẹ̀ kì í mi pàpà. Nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀, ìrẹ́pọ̀ àti ká wà lójú kan. Òun la máa fi gbá ń tà máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní ìdàkọ́kọ́, mo dárúkọ lọ́yà ẹ̀fẹ̀. Gbogbo màá wá mo bá mo ní ṣé o ṣe ní gbogbo ẹ̀ lọ́lọ́ máa bá wa yanjú pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Mo sọ tèmi yé mi tó bá ogun yẹn lọ o. Nǹkan rò ó jù báyìí lọ. Àwọn tó ti lérí léka, àwọn nínú ìwé wọ́n tẹ̀lé ni wọ́n, inú ẹ̀wọ̀n wọ́n tẹ̀lé ni wọ́n, wọn ò tiẹ̀ lè rí, wọn ò lè yan káàkiri. Tó ń ṣe ìdàgbàdarí àjàgbádì, tó ń ṣe àjàgbára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá inú kan. Mi ò bínú sí ẹ̀. Ṣé òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bí ọmọ tó gọ̀? Òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni, torí gbogbo wọn ló lọ́jọ́ orí wọn, wọ́n ní ìwúlò wọn. Akíkanjú ni ẹ̀. Iyì ẹ̀yẹ wa ní ẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire.
ó dẹ̀ ní rẹ̀ dà ó ti pẹ́ tó ti fẹ́ wá kó o ní wọ́n fẹ́ o ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí ohun náà gbogbo àwọn kan ní kó bọ́ lọ́wọ́ fẹ̀ wọ́n wà bí o àwọn máa ṣe léṣe ni àwọn máa gbẹ lórí àwọn máa gbé lápá àwọn máa gbé lórí àwọn máa lọ àwọn kan tún pè mí mo ní ẹ fi Sunday lẹ̀ ẹ fi Sunday lẹ̀ Sunday ìrédùnmí ló dàgbà sí Sunday ọmọ ọ̀fẹ́ ní Sunday òòṣà. Gbogbo wọn ló pè mí bó ṣe ní pé ó máa rìn ní o gbogbo ẹ̀ ní mo mọ̀ ní Ojúfẹ̀ gbogbo wa la máa tú jáde Ìfẹ̀mọ́lẹ́kẹ́ wá ẹ máa rìn dáàfin ó ṣe máa ń yéèyàn ju báyìí náà lọ gbogbo ẹ̀ ní mo mọ̀ èyí tó ṣẹlẹ̀ sí ẹbí ni ó jowó lọ gbogbo àwọn bàbá ìwà bí àbí ká wá ṣèpàdé wọn ti lọ ní òun wọn ní rárá o Sunday Igboho ń bọ̀ wọn ní ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ pọ̀lé tí gbogbo wọn jókòó yìí wọn ní ó ń bọ̀ bí ẹ̀jẹ̀ àjọ pọ̀lé wọn lè yóò dà bẹ́ẹ̀ àtọmọ wa náà ni torí ẹ̀ ló ṣe ní kọ́kọ́ bá mi sórí fún ẹ nítorí ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà. Mo sọ̀rọ̀ lọ́wọ́ ní Ìjẹ̀rò lóyàdé wí gbogbo wọn tí ẹ̀kọ́ tí mo sọ mọ́ wọ́n ní Sunday ní òun ní ọmọ ní ìrìṣà náà ní wọn náà ló lè mú òun dání fọ́ ìrìṣà gbogbo ẹgbẹ́ tí wálé wí mo lè tó bẹ̀rẹ̀ sí sọ ọkọ tí mo sọ lọ mo tún ṣàdúrà fún gbogbo ibi tí o bá dé láyé wọn máa gba ìlú àwọn ọmọlẹ̀ kan wọ́n wá sójú Ifẹ̀ ìmọ̀lẹ̀ ọjọ́ ìmọ̀lẹ̀ òòrùn àti ìmọ̀lẹ̀ òṣùpá wọ́n gbára jọ wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lògùn ti wá yìí ọjọ́ ní ògùn tòun kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ dì lọ́wọ́. Ó ní asábáṣá ọ̀rẹ́bọ̀rẹ́ ànàmútọ̀gà lójú Ifẹ̀ èmi ọjọ́ tí bá ti yọ báyìí wá yọ ní múlamúla la máa ń kí ọjọ́ títí dè ní ọjọ́ bá yọ kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ gbogbo ẹ̀ ó máa yọ kedere ní ọ̀dọ̀ tí yóò gbó ẹ̀ ọjọ́ ṣe ń yọ tó ń là kedere bẹ́ẹ̀ ni wọ́n máa yọ káàkiri àgbáyé òun tún dé ó ní ìwọ́jọ́ àjọ òṣìṣẹ́ pọ̀ ṣùgbọ́n ògùn ẹ àtògbò tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ní o ogó òrùn kò sí ẹmu àtàrí òun kankan tó máa gbó sókè báyìí tó máa wojú ògó òrùn báyìí ojú ẹ̀ máa fọ́ ni ògo tí òrùn ní tí ọmọ aráyé ò lè gbójú wọ̀ lójú Ifẹ̀ náà ni ògo òrùn tó wà lọ́tọ̀ ọmọ aráyé kì í fọwọ́ gbogbo ẹ̀ lójú òṣùpá ní ògo náà ọ̀tọ̀ ni tálẹ́ bá lé báyìí òṣùpá ló máa lé téńté ó máa dá dúró ògo wọn á yọ kedere gbogbo àgbáláyé ló dẹ̀ máa rí kò sẹ́ni tó fọwọ́ gbogbo òṣùpá rí láyé ọmọ aráyé ní fọwọ́ gbogbo ẹ̀ ó ṣe é ṣe ni kó máa ṣe lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kó fi ẹnu kọ òní ṣìṣọ òní ṣìṣe òní ṣìgbé
oníṣìfọ̀, oníṣìtàn, olúwa yóò ní ìfọ̀jú gbogbo àdáwọlé àmàlẹ́sì wọn. Aya máa gbà fún oṣù àgbà fún àjẹ́ àgbà fún lẹ́bọ̀ yóò gbà àwọn tó ní ayé àgbà fún àwọn òbí àgbà fún torí pé àṣà àti gbogbo nǹkan ìlọsíwájú ilẹ̀ káàrọ̀ òjìní ló gbé dání àwọn aláṣepọ̀ máa gbà fún gbogbo orí adé àti gbogbo àwọn tó ti lọ máa gbà fún ọ̀rẹ́ àti ọmọ àgbà gbogbo ayé òní ló fún ọdún àti gbogbo àwọn tó pọ̀ orí pẹ̀lú gbogbo olùtẹ̀ bá dáwọ́ ní ọ̀nà ní àtúntò àwọn aláṣẹ gbogbo àwọn tó pọ̀ orí tó tẹ̀lé tó jẹ́ ìgbòhùnṣà lágbára ọlọ́run àwọn náà ní ṣíṣe wọn ní ṣìjẹ wọn ní ṣe wọn ní ṣìfọ̀ ẹgbẹ́ náà ní onígbà ṣe wọ́n ṣe nígbàgbọ́ nú ọ̀rọ̀ á nígbàgbọ́ nú àwọn náà gbogbo nǹkan táwọn náà wá tó fẹ́ fi dé ìrọ̀lẹ́ ayé ọlọ́run ló máa yàrá bàbá mi pèsè fún wọn. Nǹkan rere tẹ gbé lọ́wọ́ fúnlẹ̀ káàárọ̀ òdìdé sùúrù la máa fi gbà ó sùúrù la máa fi gbà ó lágbára ọlọ́run ló máa ẹ̀tọ́ wa àtò wa lọ́wọ́. Adéníkà òfin gbé wa pamọ́ Adéníkà òfin gbé àwọn ọmọ wa pa lágbára ọlọ́run ló máa rìn àwọn ibi tó wà nínú gbogbo wa àwọn onílé àwọn bá wọn tì wọ́n síta lágbára ọlọ́run ló máa rìn wọ́n máa parẹ́ máa yí lára àwa ọlọ́run ló máa rìn àwọn gbé òkú wa dá sí gbogbo àdáwọ̀ ni wọ́n máa yọrí sí gbogbo tí mo wí èyí àwọn àwọ̀ ọ̀gbọ̀n fún wa àríbẹ̀ àṣẹbẹ̀ àríbẹ̀ ọ̀run tó kó máa yọ owó dàṣẹ fún àṣẹ àwọn ìdílé ó ti ṣe é ṣe fún ẹ̀rọ ó ti ṣe é ṣe fún ẹ̀rọ àwọn bá ti ṣe é ṣe fún ẹ̀rọ owó ìlú tó kù lórí ọ̀rọ̀ rẹ̀ ọlọ́run ló máa rìn ọba kò ní ṣe òkùnkọ̀ bí gbogbo àkáǹtì ẹ̀ gbogbo ẹ̀wọ̀n tẹ́ẹ̀kì gbà ó èmi àti agbẹjọ́rò rẹ̀ àṣùwọ̀n púpọ̀ gbogbo ọ̀pọ̀ ìṣètò pátápátá ẹ̀ka ọlọ́run ni à ń gbìyànjú wà á padà bọ̀ sípò á tún jù báyìí lọ lágbára ọlọ́run lórí ọ̀rọ̀ síkírọ́tì ilẹ̀ Yorùbá náà mo lè fi dá ẹ lójú àsìn lórí ẹ̀ àsìn lórí ẹ̀ ẹni wa láti pò ààrẹ tiwọn ló wà bẹ́ẹ̀ òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o ẹ má lè rò pé bóyá kò fẹ́ràn wa ní ẹ̀ka lòdì ọmọlúàbí ní ààrẹ wa lágbára ọlọ́run ló máa yẹ ọlọ́run bá àgbàfà rẹ̀ wá nílẹ̀ wọn ti ṣàìsàn gbogbo ẹ̀tọ́ wa wọ́n ṣe bá wa mú padà díẹ̀ lágbára ọlọ́run ló máa yẹ á padà tán mo lè ní ìgbàgbọ́ pé nǹkan wa àti gbogbo wa lágbára ọlọ́run ló máa yẹ á lè tó padà bọ̀ sípò lágbára ọlọ́run ẹ máa lọ́ọ́ rẹ̀ máa bọ̀ nínú gbogbo máa lọ́ọ́ rẹ̀ máa bọ̀ nínú gbogbo àdáwọ̀ ní ayọ̀ sí i o gbogbo gbogbo àlọ́ ti lọ̀ mọ́ ẹ máa tó kó ṣiṣẹ́ ṣe o ara ṣe gbogbo o ẹ ṣe púpọ̀